lọ́wọ́ orí ọ̀rẹ́ máa ṣe rò tẹ̀wá. Àṣìgbé ọkọ ò dáa, àṣìgbé aya kò fún wọn. Egungun eléegun a máa há nílọ fún wọn. Àbámọ̀ èso tó dáa, àdá ìlú èso tó fún wọn. Praise be for the ìwò dúró náà, àwòrán lásán fọ́mọ olùwàbí o. Apaláṣẹ làgàlà ọ̀run pé kí jọ yìí máa bí sí i. Apaláṣẹ làgàlà ọ̀run pé kó sì máa rẹ̀ sí títí gbogbo ìpọ́njú ayé yóò fi tàn án láyé títí Jésù olùgbàlà yóò fi padà wá àti apàláṣẹ lágbàlá ọ̀run pé kí ìjọ yìí máa bí sí àti apàláṣẹ lágbàlá ọ̀run pé kó sì máa rẹ̀ sí títí gbogbo ìpọ́njú ayé yóò fi tàn láyé títí Jésù olùgbàlà yóò fi padà wá. Àmín. Jésù fẹ́ mi mo mọ̀ bẹ́ẹ̀. Jésù fẹ́ mi mo mọ̀ bẹ́ẹ̀. Hallelujah lórin wa. A ó fògo f'Ọlọ́run. Iye nífẹ̀ẹ́ ní tó gbọ́. Iye nífẹ̀ẹ́ ní tó gbọ́. Ìbùkún fojú tó rí. Olùgbàlà wa ń bọ̀. Àmín. Mo bẹ̀ nínú òdodo fún dàpọ̀ àwọn ẹni mímọ́. Ẹ wá nínú ìdàpọ̀.
títí èmi ò fi padà wá. Èmi Kristi ló ń sọ yìí, bẹ́ẹ̀ mo wá dandan ló ti tọ́ láti wá ṣèdájọ́ ayé, láti òyìn kẹ́yìn. Àmín. Ògo ni fún Jésù Kristi lókè ọ̀run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a gbé ògo Ọlọ́run ga, a yìn Ọlọ́run fún orí ọ̀fẹ́ rẹ̀ fún wákàtí yìí tí Olúwa jẹ́ kó tún ṣeé ṣe fún gbogbo ọkàn, fún gbogbo wa pátá tó wà lórí ètò yìí àtàwọn tí à ń wò lọ́wọ́lọ́wọ́, tó jẹ́ kó ṣeé ṣe fún wa láti di àkókò yìí. A gbé ògo Ọlọ́run ga nítorí òun nìkan lọ́pẹ́ yẹ, òun nìkan nìyìn yẹ, òun nìkan ló tó gbọpẹ́, òun ló tó gbàyìn. Àgbédáńsáàkì wa ló fún Ọlọ́run Olódùmarè tó ṣẹ̀dá wa. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ni. Lẹ́yìn rẹ̀ kò tún sẹ́lòmíràn mọ́. Òun ló dá ohun gbogbo, òun ló jẹ́ kí ohun gbogbo kó máa bẹ. Ògo ni fún Jésù Kristi lókè ọ̀run. Ògo ni fún Jésù lókè ọ̀run. Ògo ni fún iṣẹ́ ìyanu rẹ̀ lókè ọ̀run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i nítorí tí ó tún jẹ́ kí a tún pàdé ní wákàtí ìtúsílẹ̀ ti ọjọ́ ti òní. A yìn Ọlọ́run lógo fún orí ọ̀fẹ́ rẹ̀. Wòyí ìjẹ́jọ́ la jọ péjú láti bára wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àti láti jùmọ̀ àdúrà pọ̀ lórí ọ̀rọ̀ tí Olúwa rán sí èmi àti ẹ̀yin. Èní la tún pàdé bí rẹ̀ ní wákàtí yìí gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run. A yìn Ọlọ́run lógo nítorí tí kò padà lẹ́yìn wa, nítorí tí kò fi èmi àti ẹ̀yin sílẹ̀. Bí ò bá ṣe Ọlọ́run ni àbá máa wà, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ ká wà, torí náà la ṣe wà. Ògo ni fún Jésù lókè ọ̀run. Kí a tó tẹ̀síwájú nínú ohunkóhun, ẹ jẹ́ kí a lọ sínú àdúrà. Jehovah, Jésù Kristi Michael mímọ́, bàbá wa àti Ọlọ́run wa, Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, àbí ọ̀gá àfihàn ògo ọlá fún orúkọ rẹ̀. Ìrẹ́ lọ́ba tó ti wà ṣáájú kí ayé tó wà, ìrẹ́ lọ́ba tó máa bẹ nígbà tí ayé kò ní sí mọ́, ìrẹ́ lọ́ba tó dá ayé, tó dá ohun gbogbo, tó wá fìdí ayé sọlẹ̀ sórí ìdí omi tí ò lè yí. A fi ògo fún orúkọ rẹ̀, nítorí rẹ̀ ni bàbá wa. Ògo ni fún orúkọ rẹ̀ lókè ọ̀run. Òrìṣà kò lè ṣe ohun tó ṣe nínú ayé wa. A dúpẹ́ nítorí tó dá ẹ̀mí wa sí di àkókò yìí. Ọ̀pọ̀ òjò ṣáà ti rọ̀, ọ̀pọ̀ ẹ̀mí ti sọnù, ṣùgbọ́n nínú ẹ̀mí tó sọnù títí wa ò sí níbẹ̀. Kì í ṣe pé a fi yọ̀ wọ́n, bí kò ṣe a fi ń yin orúkọ rẹ̀, bí kò ṣe a fi ń yin títóbi agbára rẹ̀, bí kò ṣe a fi ń gbé orúkọ rẹ̀ ga. Ògo ni fún orúkọ rẹ̀ lókè ọ̀run. Olúwa gbọ́ ọpẹ́ wa. Alágbára ní Síónì, Olúwa gbà yẹn wa. Ọlọ́run Olódùmarè máa jọba lọ. À ń lọ nínú ètò wákàtí ìtúsílẹ̀ tí ń ṣe hour of deliverance. Ọlọ́run alágbára rẹ̀ lọ́ba tó ń tú ni sílẹ̀. Níbi táyé bá ń deni mọ́, ìrẹ́lọ́ba tí ń tu, tí ò kì í lo ìbọn tàbí kó lo àdá. Ọlọ́run ìrẹ́lọ́ba tí ń fi àṣẹ ọ̀rọ̀ gbani. Lórúkọ Jésù lónìí, ó yá fi àṣẹ rẹ, ó yá fi gbà wá lónìí. Fi àṣẹ rẹ fi bá wa pàdé, fi ọwọ́ rẹ kàn wá. A ó máa yàn án máa bí ọ̀gá. Ògo ni fún orúkọ rẹ lókè ọ̀run. Ní parí ohun gbogbo, jẹ́ kí orin hallelujah testimony jẹ́ kó gbé ẹnu wa kan. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Praise the Lord. Praise the Lord. Praise Master Jesus. Ògo ni fún Jésù lókè ọ̀run. À ń tẹ̀síwájú lórí ìrìn àjò èyí tí a bára wa rìn, tá a bára wa sọ ní ọjọ́ ológo tó kọjá, tí àkọlé rẹ̀ ń jẹ́ Before You Say I Do. Apá kìíní rẹ̀ tí a ó máa tẹ̀síwájú nínú apá kejì rẹ̀. Kí o tó sọ wípé mo gbà, Before You Say I Do.
apá kejì òun ni tó ń tẹ̀síwájú nílé iṣẹ́ ìránṣẹ́ Comment Ministry Outreach as well. A mú ẹsẹ̀ bíbélì yìí jáde láti inú ìwé Genesis orí kejì ẹsẹ̀ kan ó lé orí kọkànlélógún títí dé kẹẹ̀ẹ́dọ́gbọ̀n. Genesis 2:21 through 25. A ó tún jùmọ̀jọ ká fún oore ọ̀fẹ́ fún àwa tí ò sí níbí ní ọjọ́ ológo tó kọjá. Bí rẹ bá ti débẹ̀, bí èmi bá ti wà ń bẹ̀, ẹ jẹ́ àjùmọ̀jọ ká pọ̀. Let's read it together. Even if you are reading in English version, in any language that you are reading, is acceptable by God Almighty. Now let's read together. Ọlọ́run sì mú orun ìjìká kùn Ádámù, ó sì sùn, ó sì yọ ọ̀kan nínú egungun ìhà rẹ̀, ó sì fi ẹran dípò rẹ̀. Olúwa Ọlọ́run sì fi egungun ìhà tí ó mú ní ìhà ọkùnrin náà mọ obìnrin, ó sì mú tọ̀ ọkùnrin náà. Ádámù sì wí pé, èyí ni egungun nínú egungun mi àti ẹran ara nínú ẹran ara mi. Obìnrin ni a ó máa pè é, nítorí tí a mú jáde láti ara ọkùnrin wá. Nítorí náà ni ọkùnrin yóò ṣe máa fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, yóò sì fi ara mọ́ aya rẹ̀, wọ́n ó sì di ara kan. Àwọn méjèèjì sì wà ní ìhòhò, àti ọkùnrin náà àti obìnrin rẹ̀, wọn kò sì tijú. Ògo ni fún Jésù lókè ọ̀run. Àyànṣe Ọlọ́run á gbé ògo rẹ̀ ga nítorí wákàtí yìí. Fún ohun tí a bára wa sọ ní ọ̀sẹ̀ tó kọjá, ní ibẹ̀ la ó ti bẹ̀rẹ̀ níbi tá a parí ọ̀rọ̀ sí. Ènìyàn kì í sọ̀rọ̀ tán, torí náà la ṣe ṣẹ́ ọ̀rọ̀ yẹn kù wípé kí a lè tẹ̀síwájú ní òní. Kéènìyàn tó sọ wípé mo gbà, mo gbọ́. A sọ àfiyéra wa ní ọjọ́ ológo tó kọjá wípé ìrìn àjò yẹn ní í ṣe ní ìrìn àjò olólùfẹ́ lọ́kọ àti láya, wípé ẹni téèyàn yàn gẹ́gẹ́ bí àfẹ́sọ́nà, ohun kan ló fẹ́ mú jáde nínú ìrìn àjò yẹn. Kí ni nǹkan tó fẹ́ mú jáde nínú ìrìn àjò yẹn? Ni wípé ìrìn àjò yẹn fẹ́ forí sọ ìgbéyàwó láti gbé ọmọ dìde gẹ́gẹ́ bí májẹ̀mú àti àṣẹ Ọlọ́run. Ṣùgbọ́n nínú ìrìn àjò yẹn a tún fi yé wa dájú wípé àwọn nǹkan tó yẹ kéèyàn kó mọ̀ kó tó tẹ̀síwájú nínú ìrìn àjò yẹn. Nínú àkọ́kọ́ rẹ̀ tá fi yé wa wípé ìjẹ́ Olúwa lọ́wọ́ sí, ìjẹ́ a ti béèrè lọ́wọ́ Olúwa kí a tó sọ wípé mo gbọ́, mo gbà. Ìjẹ́ a fi tó Olúwa létí, ìjẹ́ a gbàdúrà sí, ìjẹ́ ẹni tí Ọlọ́run rán sí wa ni, ìjẹ́ ẹni tí Ọlọ́run yàn fún wa ni. Ṣé a wájú Olúwa nínú ohun tí a fẹ́ dáwọ́lé, ìrìn àjò tí a fẹ́ rìn, tí a dẹ̀ mọ̀ wípé ìrìn àjò ayérayé ni. Ohun tí a dẹ̀ tún sọ fún wa ní ọ̀sẹ̀ tó kọjá ni wípé nínú ìrìn àjò yìí ènìyàn kì í graduate nínú rẹ̀. Yálà kó fẹ́ẹ̀lì, kó má pass nínú ìrìn àjò yẹn, tàbí yálà kó drop out. Ìpele tí ìrìn àjò yẹn máa ń forí sọ nìyẹn. Adẹ̀gbà ládùúrà fẹ́mi àti ẹ̀yin wípé a ò ní fẹ́ẹ̀lì ní orúkọ Jésù. A tún bára wa sọ dájú wípé bí ènìyàn bá fẹ́ wọnú ìrìn àjò yìí, ó gbọ́dọ̀ rí ìtọ́ni kóun náà dẹ̀ ti mọ̀ dájú wípé Olúwa bá mi sọ̀rọ̀. Mo dẹ̀ ti rí ẹ̀rí ìdánilójú wípé Olúwa ló ń sọ, Olúwa ló wí bẹ́ẹ̀. Àwọn wọ̀nyí gbọ́dọ̀ farahàn nínú ìrìn àjò yẹn. A jẹ́ kó yé wa dájú wípé relationship with an unbeliever
usually tends or leads to wrong mess, which tó wá so pọ̀ mọ́ ara wọn tó wá di wípé àbámọ̀ wípé mo bá má ti ṣe. Ìrìn àjò yẹn máa ń kún fún ìgbẹ̀yìn rẹ̀ máa ń kún fún àbámọ̀ nítorí ó máa ń pani lára ní gbẹ̀yìngbẹ̀yìn. Lórí ohun tí a sọ náà a fi yé wa nínú ìwé 2 Corinthians 6:14-15 wípé kéèyàn kó má ṣe bá àwọn aláìhùwà bí Ọlọ́run, do not be unequally yoked together with unbelievers. Wípé má darapọ̀ mọ́ wọn, má bá wọn kẹ́gbẹ́ pọ̀. Àwọn tí ó mọ̀ wípé eléyìí kò lè fún ọ ní nǹkan kan, má bá wọn darapọ̀ mọ́ wọn. Ìyẹn lọ bẹ́ẹ̀. A wá sọ fún wa ní ọ̀sẹ̀ tó kọjá wípé watch out for the things, signs that you need to focus on. And what are those things? Amẹ́nubà fún wa. If you don't feel like God brought this person into your life, o nílò láti dáwọ́lé. Kó dẹ̀ tó dáwọ́lé, o ní láti béèrè lọ́wọ́ Ọlọ́run. Ìyẹn bẹ́ẹ̀. A ní ìpele kejì ní wípé má wọnú ìrìn àjò tó mọ̀ wípé gbẹ̀yìngbẹ̀yìn ẹ̀ ó máa rí ìjákulẹ̀ níbẹ̀ tàbí ó tún máa padà sẹ́yìn nínú ẹ̀. Má ṣòkò wọ inú rẹ̀ nítorí it is time wasting. The relationship will be wasting your time and it will be full of lust because casual dating is a form of lust. Ohun tí ara ló máa ṣẹlẹ̀ níbẹ̀. Ohun ìfẹ́kùfẹ́ tí ara ló máa bí jáde nítorí the selfish act of woman is setting into such relationship. So kò dìgbà téèyàn bá tún sọ pé òun fẹ́ wọ̀ ò nílò láti wọ̀ wọ́n nílò láti sọ fún ọ. Any relationship that you are trying to do, a fi yé wa wípé true love is the relationship of commitment. True love is the relationship of commitment. Any relationship that you want to do, you have to have it at the back of your mind that you want to commit your life. You want to commit yourself. You want to commit everything that is in you, about you. O fẹ́ committed in a relationship in times of action, in times of your choice, you want to commit everything. And when you commit yourself into such relationship, you don't have turning back. You don't have to turn back. You don't have to step aside because that relationship, you are setting it at the head of God's platform. Another thing that we discussed last week, things that deceive relationship. Tí yàn gbọ́dọ̀ wà láti máa wà careful of òun ni physical attraction. Ẹlòmíràn á rí lágbájá torí pé ó rẹwà, torí pé ó fúre gan, òun lòun ṣe fẹ́, ìdúró rẹ̀ ó wà fanimọ́ràn sí dáadáa. Gbogbo àwọn wọ̀nyí ó máa ń já sí ẹ̀tàn nínú ìrìn àjò lọ́kọláya wípé à ń ṣe ọ̀rẹ́ alábàárìn. Àwọn nǹkan tí a tún nílò láti fi ọkàn sí òun ni wípé ènìyàn nílò láti mú ìbẹ̀rù kúrò. Gbogbo nǹkan wọ̀nyí la sọ ní last week. And without wasting much of our time, let us quickly go back to this message. Let us start with focus tips that we all need to consider, that we need to put into consideration in if you are doing or if you are venturing into any relationship. Number one thing is this: did God send you to the person? Ibẹ̀ láti fẹ́ mu. Ṣé Ọlọ́run rán ẹ sí arábìnrin yẹn? Púpọ̀ nínú ìrìn àjò yìí, ọkùnrin ló máa ń wẹnu sí obìnrin. Ọkùnrin ló máa ń púpọ̀ nínú ẹ̀, kì í ṣe pé kò sí pé obìnrin náà kan ní tó ọkùnrin o. Ṣùgbọ́n 90% wípé mo fẹ́ ni jẹ́ àjọ máa jẹ́ alábàárìn, jẹ́ àjọ rìnrìn àjò yìí, jẹ́ àjọ rìnrìn àjò kí a lè fẹ́ra wa, tàbí jẹ́ àjọ wò ó bí ìrìn àjò yìí máa ṣe kádàrá lóore fún wa. Púpọ̀ nínú rẹ̀ òun ni ọkùnrin ló máa ń bá obìnrin sọ̀rọ̀. Lórúkọ Jésù, Olúwa ò dẹ̀ ní padà lẹ́yìn mi àti rẹ. Bó ti ń wò lọ́wọ́lọ́wọ́, gbìyànjú kó fi ṣọwọ́ síyàn kan, gbìyàn kan ṣe lóore kó darapọ̀ mọ́ ètò yìí. Wípé èèyàn ti fẹ́yàwó, ti fẹ́ ọkọ, tàbí òyìnbá single, kò yọ èèyàn kankan sílẹ̀. Ènìyàn ń kẹ́kọ̀ọ́ lójoojúmọ́ ni, nítorí ojoojúmọ́ ni ọ̀rọ̀ Ọlọ́run ọ̀tun sì ni. Lórúkọ Jésù, ọ̀rọ̀ náà á ṣe ọkàn wa níre.
Do you believe God has called you to commit yourself to this person in marriage? Because kò sí bí ènìyàn ṣe sọ pé ó wọ inú ìrìn àjò alábàárìn bí ò bá ṣe wípé àtijọ́ agree kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣètò ìgbẹ̀yìn ẹ̀ ni wípé you marry each other wípé ẹ máa padà nítorí ohun tó dálé lórí nìyẹn pé láti fẹ́ ni gẹ́gẹ́ bí lọ́kọ àti gẹ́gẹ́ bí láya lórúkọ Jésù sẹ́ a ò ní ṣìyàn. Àwọn ọ̀rọ̀ kan máa ń lọ lórílẹ̀‐èdè àgbáyé tí gbogbo adẹ̀ máa ń sọ dáadáa. A máa sọ pé alágbájá ó ti yó fẹ́, ó ti kú fẹ́, ó ti ṣubú sínú ìfẹ́. Falling in love is falling out of sight. I want you to know that. When you are falling in love, you are falling out of sight because you will not be able to see beyond your myopic sight. Àwọn nǹkan míì á ti ṣíjú bò ọ́ tó jẹ́ wípé ó di veil to your sight tó jẹ́ kó rí ohun tó yẹ kó mọ̀. O máa sọ nínú ìrìn àjò yẹn wípé kò mean irú ẹ̀ ní àwọn ìfẹ́ tó máa ń fọ́jú. Bí ẹni tó ń bá rìnrìn àjò tó mọ̀ wípé nǹkan báyìí ló wà lọ́wọ́ ẹ̀ tí kò dẹ̀ bá ìfẹ́ tiẹ̀ mú tó dẹ̀ ń wá sọ́dọ̀ rẹ tó dẹ̀ ń wá máa sọ pé kò mean nítorí o ti sọ pé o ti yóò fẹ́. You are out of your sight. Falling in love is out of sight. But when you are in love in the basis of Christ and you establish that relationship in the platform of Christ, you will discover that ohun tí Ọlọ́run máa fún yín, ògo tí Ọlọ́run máa fún yín, ó máa jẹ́ ògo tó ní ìtumọ̀. Ògo tí ó ní ìtumọ̀ lórúkọ Jésù Olúwa fi lé wa lọ́wọ́. Why should we seek a relationship? Why should we seek a relationship? Kí ló dé tí ènìyàn máa ṣe ń try láti sọ wípé mo nílò láti wọnú ìrìn àjò pẹ̀lú arábìnrin tàbí arákùnrin? Ènìyàn nílò kó tó wọnú ìrìn àjò pẹ̀lú ènìyàn láti jọ rìn ìrìn àjò wípé afẹ́fẹ́ ni sílé gẹ́gẹ́ bí lọ́kọ àti láya. Ohun nǹkan tí ìwọ gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ ni wípé o gbọ́dọ̀ mọ̀ dájú wípé ohun yìí á gbé kalẹ̀ fún ètò Ọlọ́run ni. Ìrìn àjò tó fẹ́ rìn yẹn is the will of God, not the will of man. God is an institute of God tí Ọlọ́run creates. Ìwọ náà wá fẹ́ try láti gain admission into that institute by committing yourself to the person tí o bá sọ wípé o gbà fún tàbí mo gbà fún tàbí àjọ fẹ́ máa rìnrìn àjò. When you commit yourself, that means you have gained access. You are holding your what's called your admission letter. O ti ń súnmọ́, o ti ń rìn ní ibèbè ohun tí ń ṣe májẹ̀mú ti Ọlọ́run tó sọ wípé nínú rẹ̀ lẹ́ ò máa bí sí, lẹ́ ò máa rẹ̀ sí. That is the invitation letter that you are receiving. Now, the number 2 thing is to be conformed into the image of Christ. Láti mú gbogbo ìfẹ́ Ọlọ́run àti májẹ̀mú ẹ̀ èyí tó ti bá ènìyàn sọ gẹ́gẹ́ bí ohun tí mo sọ lálẹ́ àkọ́kọ́, because it's the representation of the body of Christ. Bí ènìyàn ọkùnrin àti obìnrin bá ń bára wọn rìn, bó bá dé stage kan, wọ́n á mú májẹ̀mú the body of Christ, wọ́n á mú ṣẹ nítorí wọ́n á parapọ̀, wọ́n á di ẹyọ kan. Ẹyọ kan tó máa di, they will now stand as a body in the house of God. Àwọn náà máa gbé orílẹ̀-èdè jáde, orílẹ̀-èdè ẹ̀ka tó bá dẹ̀ ń bí, a ó máa pèsè wọn fún èyí tí ń ṣe ògo àti májẹ̀mú ògo Ọlọ́run. Ohun tí à ń sọ ni wípé a nílò láti mọ̀ dájú wípé gbogbo ìrìn àjò tí a bá fẹ́ rìn gẹ́gẹ́ bí lọ́kọ-láya is the will of God. Ìfẹ́ Ọlọ́run ni. Ìfẹ́ Ọlọ́run òun ni ìrìn àjò yẹn. Ìkejì, to marry and to be a representation of Christ and the church. Ìkẹta, òun ni wípé
for the advancement of God's kingdom. Fún ìmúgbòòrò ìjọba Ọlọ́run. Ìmúgbòòrò bí ọkùnrin àti obìnrin bá ń bára wọn rìn. Bí ohun tí wọ́n máa gbé jáde gbẹ̀yìngbẹ̀yìn ni wípé a fẹ́ fẹ́ra. Ẹja ṣèyàwó. Bí wọ́n bá dẹ̀ ṣèyàwó, ohun kan tó máa wò ní wípé ògo kan ó gbọ́dọ̀ ti inú ìdílé yẹn jáde. Ògo tó ń ti inú ìdílé yẹn jáde, òun ni ògo tó gbọ́dọ̀ máa mú èyí tí ń ṣe ìjọba Ọlọ́run gbòòrò, kì í ṣe ògo tó gbọ́dọ̀ máa mú ìjọba Ọlọ́run wá sílẹ̀. Àwọn ògo tó bá mú ìjọba Ọlọ́run wá sílẹ̀, àwọn ni ògo tó jẹ́ wípé ènìyàn ò gbọ́dọ̀ máa fi irú ẹ̀ tọrọ. Lórúkọ Jésù, Sátánì kò ní jẹ wá lérè. Sátánì kò ní jẹ wá lérè. Lórúkọ Jésù, Olúwa dì wá mú. Relationship should be based on all about Christ. Gbogbo ìrìn àjò mo fẹ́ fẹ́ ọ, mo fẹ́ gbà fún ọ. Ẹ gbọ́dọ̀ fi kalẹ̀ sínú májẹ̀mú ìfẹ́ ti Ọlọ́run. Nígbà náà lẹ máa wá rìn ìrìn àjò yẹn gẹ́gẹ́ bí Ọlọ́run ti pinnu rẹ̀ àti gẹ́gẹ́ bí ètò Ọlọ́run. Ẹ jẹ́ á wo nǹkan tí èyí ti ṣe 1 Corinthians chapter 10 verse 31. Ohun tó ń sọ nítorí ìrìn àjò yẹn, ohun tí Jésù ń sọ, the mindset. Yes, ẹ jẹ́ á wo nǹkan tó sọ. Nítorí náà. Bí ẹ̀yin bá ń jẹ. Yes. Tàbí bí ẹ̀yin bá ń mu. So whether you eat or drink. Tàbí ohunkóhun tí ẹ̀yin bá ń ṣe. Or whatever you do. Ẹ máa ṣe gbogbo wọn fún ògo Ọlọ́run. Do it all for the glory of God. Ohun tí à ń sọ ni wípé ìrìn àjò wípé mo fẹ́ ní aya, mo fẹ́ ní ọkọ, mo fẹ́ ní àfẹ́sọ́nà. Ó gbọ́dọ̀ dá lórí ìfẹ́ ti Ọlọ́run láti rin ìrìn àjò yẹn nínú ìbẹ̀rù Ọlọ́run, nínú ìfẹ́ ti Ọlọ́run, nínú ìgbédìde àti ìmúgbòòrò ìjọba ti Ọlọ́run. Not ìmúgbòòrò fún ìjọba ti Sátánì. Ìmúgbòòrò fún ìjọba ti Sátánì, òun ló máa ń já sí ìfẹ́kùfẹ́ ara, ìfẹ́kùfẹ́ ọkàn, ìfẹ́kùfẹ́ irú ìtí a sọ nípa rẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá wípé ohun tí ń ṣe ìfẹ́kùfẹ́ ti ara ó farahàn. Ṣùgbọ́n ohun tí àwọn ń sọ fún wa lónìí ni wípé a gbọ́dọ̀ jẹ́ kí gbogbo ìrìn àjò yẹn kó fara sinmi, kó sinmi lé èyí tí ń ṣe ògo Ọlọ́run. Ẹ já wo nǹkan tí Romans chapter 8 verse 28-29. Ká gbọ́ nǹkan tó sọ. And we know that all things, yes, Romans chapter 8 28-29. Àwa sì mọ̀ pé. Àwa mọ̀ pé. Ohun gbogbo ni ó ń ṣiṣẹ́ pọ̀ sí rere fún àwọn tó fi Ọlọ́run. Ohun gbogbo máa ń ṣiṣẹ́ pọ̀ fún rere fún àwọn tó bá ń sin Ọlọ́run. Àní àwọn ẹni tí ó pé gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀. Yes. Nítorí àwọn ẹni tí ó ti mọ̀ tẹ́lẹ̀. Ni ó sì ti yàn tẹ́lẹ̀. Àwọn tó ti mọ̀ tẹ́lẹ̀ ló ti yàn tẹ́lẹ̀. Láti rí bí àwòrán ọmọ rẹ̀. Yes. Kí òun kí ó lè jẹ́ àkọ́bí láàrin àwọn arákùnrin púpọ̀. Àwọn tí ó sì ti yàn tẹ́lẹ̀. Àwọn ni ó sì ti pè. Yes. Àwọn ẹni tí ó sì ti pè. Yes. Àwọn ni ó sì ti dá láre. Yes. Àwọn ẹni tí ó sì ti dá láre. Àwọn ni ó sì ti ṣe lógo. Ohun tí à ń sọ ni wípé orin wa nínú ìjọ wa máa ń sọ pé àwọn tí ó fẹ́ lóhun pé àwọn tó pé ló yan, àwọn tó yan ló ṣe lógo láyé òkùnkùn. That is wípé ìrìn àjò tó ń tẹ̀síwájú nínú rẹ̀, ìrìn àjò tí Ọlọ́run yàn ni. Ìrìn àjò tó jẹ́ wípé kì í ṣe kéèyàn kó dára lé wípé mo kàn fẹ́ máa ṣe kí n jáde kí n wọlé, kí n jáde kí n wọlé, kí n gbé yìí kí n sọ yìí kí n gbé yìí. No. That is why you need to receive confirmation before you venture into any relationship. And any relationship that you enter, mọ̀ dájú wípé o ti pinnu rẹ̀, o ti ń fi ara rẹ̀ jì, o ti ń fi ọkàn rẹ̀ jì. Irú àwọn relationship bẹ́ẹ̀ yẹn nígbà mìíràn bí ènìyàn ò bá gbàdúrà sí dáadáa, bí o bá lọ wọ̀ ọ́ pẹ̀lú aláìní ìgbàgbọ́, pẹ̀lú aláìgbàgbọ́, tàbí ẹni tí ò mọ Ọlọ́run, tí ò mọ Jésù, tí ò jẹ́wọ́ Jésù, tó yìí wà nínú ẹ̀ṣẹ̀ rẹ̀. Irú ìrìn àjò yẹn tó bá wọ̀, tí èèyàn bá wọ̀ wípé òun fẹ́ máa dọ̀rẹ́ pẹ̀lú arákùnrin tàbí arábìnrin, ìjákulẹ̀ máa ń farahàn fún irú ìrìn àjò yẹn. Ó dẹ̀ máa ń mú ìpalára
bá obìnrin mostly ọkùnrin ló máa ń já obìnrin jùlẹ̀ ní ọ̀pọ̀ ìgbà bí ìjákulẹ̀ ẹ bá dẹ̀ farahàn ó máa ń mú ìpalára wá fún irú obìnrin bẹ́ẹ̀ irú ìpalára wọn ni ó lè jẹ́ kí obìnrin yẹn kó lose memory ẹ̀ ó lè jẹ́ kí dementia kó setting àwọn ó lè mú kí depression kó farahàn nínú ìrìn àjò rẹ̀ dábẹ́ ṣùgbọ́n ohun tí a fẹ́ jẹ́ ká mọ̀ dájú wípé ohunkóhun tí a bá fẹ́ ṣe ẹja rí bọnu májẹ̀mú ìfẹ́ ti Ọlọ́run lórúkọ Jésù mo gbàdúrà wípé Olúwa á dì wá mú Olúwa á dẹ̀ fi èyí tí ń ṣe ìrìn àjò kí ìrìn àjò tó a bá fẹ́ rìn á fìdí ẹ̀ múlẹ̀ ní orúkọ Jésù. But not that you cannot enter into relationship, but there are some things that I want us to consider, that I want us to know. Number one thing is that, are you able kó tó wọnú ìrìn àjò wípé mo fẹ́ máa dọ̀rẹ́ mo fẹ́ máa báyàn rìn o nílò láti mọ̀ dájú wípé are you able to leave your parents? ṣé ó ti tó fún ọ àkókò fún ọ láti fi àwọn òbí rẹ sílẹ̀? ẹlòmíì kò lè ṣe, that is bó bá wà ní abẹ́ àkàtà wọn àwọn náà yìí ń bọ̀ àwọn náà yìí ń pèsè fún àwọn náà yìí ń ṣe ohun gbogbo fún ṣé ó ti tó ipá láti lè dá wà fún láyé ara rẹ? ìkejì ni wípé do you have any responsibility? That is, are your parents paying for everything? Ṣé o ti ní responsibility pé ìwọ fún ara rẹ ló ń sanwó ilé, ìwọ fún ara rẹ ló ń délé ṣe, o ti ń gbé nínú ilé ara rẹ? Ṣé kìí ṣe àwọn òbí rẹ ló ń ṣe gbogbo nǹkan fún wọn? Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, o ò tí ì mature enough láti wọ inú irú àpẹẹrẹ relationship bẹ́ẹ̀. Bó bá wọnú any relationship of such, má jẹ́ ń tàn án, ìfẹ́kùfẹ́ ara ìfẹ́kùfẹ́ ọkàn ló máa bí jáde. Wà á kàn máa gbé yìí, wà á máa sọ́lẹ̀, tó bá tún dákòókò wà á tún mẹ́rẹ̀ nítorí kò tí ì sí ohun tó ti ní ìkáwọ́lé lórí gẹ́gẹ́ bí ohun tí èèyàn gbọ́dọ̀ máa sọ wípé mo ti kójú òṣùwọ̀n. Ìkẹta ẹ̀ ni pé are you able to live on your own and also make provisions for yourself? Ṣé o ti lè dágbé? Mo ti sọ mọ́ ọ̀rọ̀ lẹ́ǹkan. Ìkẹrin ẹ̀ ni wípé are you mature enough? Gbogbo ọkùnrin ló kọ́ ló mature. Gbogbo ọkùnrin tó wà nílé ọkọ tàbí tó ní ọkọ tó náya, gbogbo wọn kọ́ ló mature. Ọ̀pọ̀ nínú wọn ọmọdé yìí ni ó kàn lè ti marry, ó kàn lè ti bímọ, ṣùgbọ́n ọpọlọ ọmọdé ló wà lórí ẹ̀. Kò mọ bọ́n ṣe ń to ilé, kò dẹ̀ mọ bí wọ́n ṣe ń mọ̀ bọ́n ṣe ń kẹ́ aya. Ó kàn lè lórí ọ̀fẹ́ kó lè tètè sọ pé ó tètè bọ́ sínú irú nǹkan tí a ń sọ yìí, ṣùgbọ́n kò ní ọgbọ́n ìmọ̀ òye àti àgbà, kò dẹ̀ ní ìmọ̀ Ọlọ́run nínú ìrìn àjò wọn. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn wọn ò tí ì kojú òṣùwọ̀n láti sọ wípé wọ́n fẹ́ wọnú any relationship, any ìrìn àjò àbánirìn gẹ́gẹ́ bí obìnrin sí ọkùnrin, because tó bá wọnú ìrìn àjò yẹn kò sí ní àwọn ìrìn àjò téèyàn ń wọ̀ on the basis of getting married ni, that you want to marry so person, you want to get married to so person, that is the basis of your relationship. But if you are not ripe and you are not mature, everything that you try to do in that relationship, it will flop and it's going to lead to disappointment. I pray that we will not be disappointed in the mighty name of Jesus. Mọ̀ dájú wípé àwọn ọmọ obìnrin fún Ọlọ́run àwọn ẹyinjú Olódùmarè ni. Bí obìnrin ọmọ obìnrin fún bàbá ẹ̀ bó ti máa ń jẹ ẹyinjú ẹ̀ wípé mo fẹ́ fẹ́ ọmọ yìí lẹ̀ kíní kan. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ ní láàrin Jacob àti Laban. Àwọn ọmọ ẹ̀ obìnrin ó fẹ́ràn wọn lọ́pọ̀lọpọ̀, kò fẹ́ fi wọ́n sílẹ̀, kò fẹ́ jẹ́ kí wọ́n lọ. Gbẹ̀yìngbẹ̀yìn ẹ̀ Ọlọ́run sọ fún Jacob pé kúrò ní ibẹ̀ yẹn, ó ti tó àkókò, padà lọ síbi tó ti dá májẹ̀mú fún mi. Nígbà tó tó stage kan, Lábánì ó lépa Jacob fún ìdí kan tàbí ìkejì. Ó bá Jacob, ṣùgbọ́n ó bá dá májẹ̀mú, ó ní kan jọ dá májẹ̀mú kankan. Májẹ̀mú ohun tó dá òun ni wípé kó ṣe ìlérí fún òun. In the book of Genesis chapter 31 verse 50, ó ní kó ṣe ìlérí fún òun lórí àwọn ọmọ òun. Ẹlòmíràn á máa wọnú májẹ̀mú tí ò ní lè san tán. Á wọnú májẹ̀mú, á lọ tọrọ obìnrin lọ́dọ̀ bàbá àti ìyá ẹ̀. Ẹ má wọrí, ọmọ yín ó safe lọ́wọ́ mi.
nǹkan kan ò lè ṣe ṣùgbọ́n nígbà tó wọ́ ẹ̀ bá ń tẹ̀kú dàtán ìgbájú ìgbámú ó sọ di punching bag. Jẹ́sẹ̀ já wo nǹkan tí ìwé Genesis chapter 31 verse 50 sọ. Bí ìwọ bá pọ́n àwọn ọmọ mi obìnrin lójú tàbí bí ìwọ bá fẹ́ aya mìíràn pẹ̀lú àwọn ọmọ mi obìnrin. Bí o bá fẹ́ aya mìíràn pẹ̀lú àwọn ọmọ mi obìnrin méjèèjì yìí. Kò sí ẹnìkan pẹ̀lú wa. Lóòtítọ́ kò sí èèyàn kankan láàárín àwọn méjèèjì ju Ọlọ́run lọ. Yes. Wo Ọlọ́run ni ẹlẹ́rìí láàárín tèmi tìrẹ. Ó ní Ọlọ́run ẹlòmíràn kò ní ọkàn ẹ̀rí conscience wọn ti sọnù. They don't have conscience. They will be making vow on the platform of yes mo máa ṣe kò dẹ̀ ní ṣe kò dẹ̀ ní fulfill ẹ̀ kò dẹ̀ mọ̀ wípé nǹkan tó ń sọ ó ti di májẹ̀mú èèyàn kan ti wà tó ti stamp ẹ̀ tó o bá jẹ̀yà yẹn nísìnyí á jẹ́ lọ́jọ́ alẹ́ á jẹ́ lọ́jọ́ iwájú Yorùbá máa sọ wípé ìyàn ogún ọdún á máa gbóná fẹlifẹli lórúkọ Jésù a ò ní dààmú lórúkọ Jésù. Yes. Lábánì sì wí fún Jákọ́bù pé wo òkìtì yìí sì wo ọ̀wọ́n yìí tí mo gbéró láàrin tèmi tìrẹ. Yes. Òkìtì yìí ni ẹ̀rí ọ̀wọ́n yìí ni ẹ̀rí pé èmi kì yóò rékọjá òkìtì yìí sí ọ̀dọ̀ rẹ àti pé ìwọ kì yóò sì rékọjá òkìtì yìí àti ọ̀wọ́n yìí sí ọ̀dọ̀ mi fún ibi. Òtítọ́ lórúkọ Jésù agbára láti máa di májẹ̀mú rẹ̀ mú láti pa májẹ̀mú rẹ̀ Olúwa yóò fi fún wa lórúkọ Jésù. Ojú òní tí wà lágbára Ọlọ́run mo gbàdúrà wípé a ò ní ṣiṣẹ́. O gbọ́dọ̀ mọ̀ dájú before you indulge in any strange thing that can cause you not to keep your sanity, you need to abstain from it totally. Àwọn nǹkan àjèjì tí ò ní jẹ́ kó pa ara rẹ mọ́ tí ò ní jẹ́ kó tọ́jú ara rẹ ní àkókò o gbọ́dọ̀ yẹra fún. Ìwé 1 Thessalonians chapter 4 verse 3 to 5 ìyẹn bẹ́ẹ̀ ohun tí a ń sọ ni wípé a gbọ́dọ̀ wà ní ìmúrasílẹ̀. In any relationship that you are building you have to consider this thing, this fact. In any relationship that you are building you have to lead each relationship. That relationship pé o fẹ́ mọ o fẹ́ fi ìṣiṣẹ́ rẹ̀ sórí àpáta sórí májẹ̀mú Kristi nínú agbára májẹ̀mú. Ohun yẹn ló gbọ́dọ̀ mọ̀ wípé ìrìn àjò tí mo fẹ́ máa rìn yìí o mo ò fẹ́ ṣàṣedànù ẹlòmíì kò tiẹ̀ fẹ́ wò bí òun fẹ́ ṣàṣedànù àbí òun ṣàṣedànù kó ṣàtìlárí mọ́ nígbà bó bá dẹ̀ ti lárí mọ́ ó ti tán nìyẹn orí ẹ̀ dẹ̀ fọ́ká síbẹ̀ tó bá yá a máa gé kábàámọ̀ bọ ẹnu nítorí kò fi ìrìn àjò yẹn sínú májẹ̀mú ìṣísẹ̀ àti agbára Ọlọ́run. Ohun tí a tún fẹ́ jẹ́ ká mọ̀ dájú rí pé the key words that we need to know in any relationship òun ni wípé number one thing in a relationship man take leadership in any relationship. Ọkùnrin ló máa ń jẹ́ orí nínú ìrìn àjò alájọrìn. Why woman takes the submissive role, man takes leadership role, why woman take submissive role. Méjèèjì yà parapọ̀ àwa di ẹyọ kan àwa di májẹ̀mú àsíá lábẹ́ májẹ̀mú ọ̀gá ògo. Ṣùgbọ́n bí kò bá sí níbẹ̀ bí nǹkan bá dúró tí kejì ò dúró bí kejì bá dúró tí àkọ́kọ́ ò dúró ó máa ń mú ìpalára. Irú ìrìn àjò yẹn kì í dúró dọjú alẹ́. Ìrìn àjò mìíràn ó lè ṣe alátìlẹ́yìn gẹ́gẹ́ bí onígbàgbọ́ ọkùnrin onígbàgbọ́ tó pàdé alárinà rẹ̀ gẹ́gẹ́ bí obìnrin tí ò mọ Ọlọ́run nínú ìrìn àjò ẹja sọ pé onígbàgbọ́ àti onígbàgbọ́ pàdé ara wọn a believer or a Christian two of them marry each other. Ṣùgbọ́n nínú ìgbà tí wọ́n wá délé arábìnrin kò jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ fún ọkọ. Ṣé mọ̀ ń pé ìrìn àjò yẹn ó ti kọ́ ní kan má kan náà nítorí kò fi ara rẹ̀ sílẹ̀ kò jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n ènìyàn a leader must know the scripture. Being a leader you must be able to exercise your right. You must be able to know. You must know the scripture.
into two. That is, you must allow God to teach you, to give you the knowledge, the wisdom that you require in building your home. Psalm 37 verse 4. Take delight in the Lord, and He will give you the desire of your heart. Òun ni nǹkan tí ẹsẹ̀ Bíbélì yẹn sọ. Ṣùgbọ́n ẹ jẹ́ sáré tún lọ sí ìpele tó tún kàn. Nítorí a ò ní àkókò àtọ̀, a dẹ̀ fẹ́ make sure pé we finish this particular topic this today. Don't rush into any marriage. Má jẹ́ kí obìnrin kan kó lé ẹ léré. If you rush in, you will rush out. If you allow a woman ọkọkùnrin kan kó lé ẹ léré, bó ṣe sáré wọ̀ ló ṣe máa sáré jáde. Ṣe pé do not rush into any marriage. Ohun tí a tún sọ ni wípé ìkejì tó dàbẹ̀. Sometimes Christian marriage and relationship. Ohun tí mo sọ lẹ́ẹ̀kan ni wípé bí o bá pàdé wípé irú ọkọ wo ló wù ẹ́ láti fẹ́, irú aya wo ló wù ẹ́ láti fẹ́, ọkọ tí mo gbọ́dọ̀ fẹ́ ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní ìbẹ̀rù Ọlọ́run, gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní báyìí, gbọ́dọ̀ jẹ́ ẹni tó rí báyìí. Ṣùgbọ́n nínú ìrìn àjò, woman is Christian but she is unsubmissive and contentious. Ìkejì, guy is Christian but he is not too mature. Ó wà immature in the relationship. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn wọn kì í lè ṣe ìtọ́jú aya. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tó jẹ́ wípé wọn ò tí ì kojú òṣùwọ̀n láti ní aya tó ń dẹ̀ ní aya, wọn ò ní mọ̀ bọ́n ṣe lè gbé ìdílé ró. Wọn ò ní bọ́n bá ń bímọ ọkàn máa rò nǹkan kan ń bímọ ni. Àwọn ọmọ wọn ò ní ìmọ̀ Ọlọ́run. Àwọn ọmọ wọn ló máa ń de àwọn ọmọ. Ó yẹ kó ti yé yín bẹ́ẹ̀ yẹn. Lórúkọ Jésù, Olúwa ò ní ṣe ọmọ wa bẹ́ẹ̀ lórúkọ Jésù. Proverbs chapter 1 verse 30. Àwọn nǹkan tó lè mú ẹ̀tàn tó lè jẹ́ kí ènìyàn kó ṣubú dànù, òun la fẹ́ sọ nípa rẹ̀. Yes. Wọn kò fẹ́ ìgbìmọ̀ mi. Yeah. Wọ́n gan gbogbo ìbáwí mi. Proverbs 31:30. Proverbs 31:30. Ohun tí ò kí ń jẹ́ kí. Yes. Ojú dáradára ni ẹ̀tàn. Ojú dáradára ni ẹ̀tàn. Ohun tí ènìyàn bó wá rí ọmọ ìbìnrin yẹn máa rẹwà o. Ó rẹwà lójú tòótọ́, ṣùgbọ́n ìwà ẹ̀ ń kọ́. Ìwà ń kọ́. Ó ní Yorùbá kọrin kan, àwọn Yorùbá máa ń kọrin kan wípé bóbìnrin bá gba wọ́n kọ bọ̀. Bí ò bá níwà, èpìnì tó máa pin lọ́fẹ̀ẹ́ wípé dìé máa lọ, ó lóun ò lè fẹ́. Ṣùgbọ́n bí obìnrin bá dára tó sì rẹwà, ó dára ti ìwà, ó dẹ̀ tún rẹwà pẹ̀lú ẹ̀. Ó ní bó bá gba 1,000 pounds òun máa fẹ́. Kò sí iye tó bá kólẹ̀ tó máa sọ wípé òun fẹ́, òun máa takú síbẹ̀, òun máa fẹ́. Nítorí kí ni? Ó ní ìwà rere. Ó ní ìwà òun dẹ̀ ló borí ohun gbogbo. Yes, ẹ jẹ́ àtúkà. Ojú dáradára ni ẹ̀tàn. Ojú dáradára ni ẹ̀tàn. Ẹ̀wà sì já sí asán. Yes. Ṣùgbọ́n obìnrin tí ó bẹ̀rù Olúwa. Ṣùgbọ́n obìnrin tó bẹ̀rù Olúwa. Òun ni kí a fi ìyìn fún. Òun ni kí a fi ìyìn fún. Ẹlòmíràn, ìyàwó ilé rẹ̀ tó jẹ́ ẹni tó bẹ̀rù Olúwa, tó dẹ̀ tún rẹwà níwọ̀nba bí Ọlọ́run ti dá, ṣùgbọ́n kò mọ̀ fún. Àwọn tí ò níwà, tí ò dára, tó jẹ́ wípé tí ọwọ́ rẹ̀ nìkan ló mọ̀, òun lòun máa ń kówó fún, òun lòun máa ń ṣe nǹkan fún, ṣùgbọ́n tí ilé kò recognize it. Arákùnrin àti arábìnrin, before you say yes, consider all these facts. Má lọ wò wípé ojú dára, ó rẹwà, ojú ẹ̀gún régé, ẹ̀tàn ni o, pancake ni, sugar cake ni, paint ni, photoshop ni gbogbo ẹ̀. Bó bá dalẹ̀ gbogbo à ń kúrò.
ṣùgbọ́n bí ò bá fẹ́ jẹ́ kí photoshop ó deceive ẹ correct draw tètè wá sínú májẹ̀mú ìfẹ́ ti ọlọ́run ẹni tó ní ìbẹ̀rù ọlọ́run. Yes, we are rounding up àdàkùkọ. fífún nínú èso iṣẹ́ ọwọ́ rẹ. ó ti tó ẹ̀yà máa ṣe Proverbs 11:22. A beautiful man who lacks discretion is like. bí òrùka wúrà ní imú ẹlẹ́dẹ̀. bẹ́ẹ̀ ni arẹwà obìnrin tí kò mòye. bó ṣe ti rí nìyẹn arẹwà obìnrin tí ò lóye lórúkọ Jésù ní di ẹlẹ́dẹ̀ lórúkọ Jésù ní di ìdàkudà lórúkọ Jésù mo ní lórúkọ Jésù ò ní di ìdàkudà lórúkọ Jésù. First, let's quickly go. What to look at in a godly man? What are the things that you need to consider in a godly man? And what are those things that you need to consider in a godly woman? Vice versa. As a man, number one thing or the question that you need to ask yourself is this. As a woman, if you want to say yes for that brother, know this question. Is he a man? Ọ̀tọ̀ ni kéèyàn jẹ́ ọkùnrin o, ọ̀tọ̀ ni kéèyàn máa ti mature. Ó lè jẹ́ ọkùnrin kó má mature láti gbéyàwó sílé. Á kàn máa maltreat obìnrin ni. Ṣọ́rọ̀ mi yé lórúkọ Jésù ò ní dààmú. Number 2, is it growing into a man? Ṣó ń dàgbà láti di ọkùnrin? Number 3, does he want to be a leader? Àbí ó máa di dundee nínú ilé? Ṣó máa jẹ́ alákòóso nínú ilé ara rẹ̀? Ṣọwọ́ ẹ̀ máa ka ilé? Look for the godliness because it tends to be your spiritual leader. When you look for the godliness in the life of a man, that man will be your leader, your spiritual leader. Oh, mama guide you, mama build you. He will build you. Are you getting me? That is what is going to happen. Look for his love because it is the advancement for God's kingdom. It is the advancement of God. Why ìfẹ́ jẹ́ kí ìfẹ́ Ọlọ́run kó ṣe atọ́nà nínú ìrìn àjò yẹn. Jẹ́ kí ìfẹ́ Ọlọ́run ṣó ń bilẹ̀ níbẹ̀. Ṣé ìfẹ́ Ọlọ́run tiẹ̀ wà níbẹ̀? Is it seeking to bring you towards Christ? Ṣó fẹ́ mú ọmọ Ọlọ́run àbí ó kàn fẹ́ máa jì ọ́? Àbí ó kàn fẹ́ máa kù ọ́ bí èlùbọ́? O nílò láti mọ gbogbo àwọn nǹkan yìí. Àwọn nǹkan míì tó tún nílò láti mọ̀ ni wípé does he have any godly and reputable goals? Ṣé ó ní ohun kan tí a lè sọ nípa ẹ̀ sípa ti Ọlọ́run? Is he honest? Is he generous? O gbọ́dọ̀ wo àwọn nǹkan yìí dáradára. Can he handle or manage money? Can he handle his own? Men looking at the person that you want to say yes to. O gbọ́dọ̀ kíyèsí àwọn nǹkan wọ̀nyí. Ohun tí a tún gbọ́dọ̀ wò níbẹ̀ ni, is God working in him? Is God working in his life? Ṣé Ọlọ́run bá ṣiṣẹ́? Ṣé Ọlọ́run bá rìnrìn àjò? Ṣé Ọlọ́run gbé nínú ayé ẹ̀? Is God even living in his life? Bí o bá mọ àwọn yẹn, a rí pé ìrìn àjò ẹ máa rọrùn díẹ̀ pẹ̀lú àdúrà ni o. Má ṣe mí gbọ́. Má kàn sọ pé torí pé o kàn ti ń wo àwọn nǹkan yẹn. Ìyẹn gan-an lè já sí ẹ̀tàn nígbà mìíràn. Ṣùgbọ́n pẹ̀lú àdúrà, Ọlọ́run lè fi gbogbo àwọn òye yìí, ó lè fi jẹ́ kó mọ̀. Does the person that you want to say yes to, does he pray for you? Ṣó ń gbàdúrà fún ọ? Ṣó máa ń gbàdúrà fún ọ? Does he have a strong prayer life? Ṣó ní ìyẹn tí ń ṣe ètò àdúrà nínú ayé rẹ̀? Ní orúkọ Jésù, ó dún wa ò ní fi wá sílẹ̀. Ẹ jẹ́ àwọn nǹkan tí 1 Timothy chapter 1 verse 6 to 9. Ṣé irú ọkùnrin tó fẹ́ gbà fún yẹn, ṣé kì í ṣe ẹni tó rorò? Is he a violent person? Yes. Láti inú èyí tí àwọn ẹlòmíràn ti yapa kúrò. Titus rather. Titus
1:6-9. Titus 1:6-9. Ẹni tí o fẹ́ gbà fún yẹn, báwo ló ṣe ń tọ́jú àwọn òbí ẹ̀? Báwo ló ṣe ń, how does he treat his own parents? Ẹni tí o fẹ́ sọ pé yes fún ẹ lójú ẹ, báwo ló ṣe ń ṣe àwọn òbí ẹ? Ọ̀nà wo ló fẹ́ ń gbà hùwà sáwọn òbí ẹ? Báwo ló ṣe ń hùwà sáwọn òbí ẹ? Ṣó ẹni tí ó ń wá àwọn òbí ẹ nílẹ̀ ni? Does he even show respect to their parents, to his parents? Yes, ẹ jẹ́ àwọn ọtí títù 1:6-9 sọ. Bí ẹnìkan bá ṣe aláìlẹ́gàn. Yes. Ọkọ aya kan. O. Tí ó ní ọmọ tí ó gbàgbọ́. Yes. Tí a kò fi sùn fún wọ̀bìà. Yes. Tí wọn kò sì jẹ́ alágídí. Nítorí ó yẹ kí bíṣọ̀bù jẹ́ aláìlẹ́gàn. Ó yẹ kí bíṣọ̀bù kó jẹ́ aláìlẹ́gàn. Don't misquote me. That particular scripture, má rò pé bíṣọ̀bù nìkan ló bá wí. Àti rẹ gangan, àti èmi, àti rẹ tí òun wò mí, òun ni ìrìn àjò yìí jọ bá wí lápapọ̀. Yes. Bí ìríjú Ọlọ́run. Yes. Kí ó má jẹ́ àṣe tinú ẹni. Kó má jẹ́ ẹni tó máa ṣe nǹkan tinú ẹni. Àwọn nǹkan tó gbọ́dọ̀ kíyèsí ní fún ẹni tí o bá fẹ́ sọ wípé yes, kò ní sọ wípé ìfẹ́ tòun nìkan ṣe. Ohun tó ń bá ti sọ final, that is it. I don't want any idea. I don't want to listen. I'm not listening to such kíní kan. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn tètè sá fún, tètè jìnnà fún. Yes. Onínú fùfù. Ẹni tó ń bínú tó wà violent. Ọ̀mùtí. Ẹni tó ń mutí yára fún, tètè sá kó jìnnà rere. Tó bá réyìn kan tó fẹ́ tó wá kọnu ìfọ́sí ọ tó jẹ́ ọlọ́tí ni, tètè sálà fún ẹ̀mí rẹ̀. Yes. Aluni. Ẹni tó máa ń lu èèyàn tó jẹ́ pé ó ti lu èèyàn rí, ó ti lu àbúrò obìnrin rí ní ṣojú ẹ, ó lù ládùúgbòlẹ̀, tètè sá. Olójú kòkòrò. Nítorí tí ìwọ náà bá wọlé, á lù ọ́, á fi ọ́ ṣe punching bag, ó dẹ̀ máa lójú kòkòrò sí nǹkan tí ń ṣe tiẹ̀ nìkan. Yes. Bí kò ṣe olùfẹ́ àlejò ṣíṣe. Olùfẹ́ àwọn ènìyàn rere. Ẹni tó, these are the qualities that you need to just watch out for. Yes. Aláìrékọjá. Olóòótọ́. Ẹni tó wà trustworthy. Ẹni mímọ́. Yes. Ẹni ìwọ̀ntúnwọ̀nsì. Gbogbo nǹkan tó ń tẹ́ lọ́rùn, ó dẹ̀ wà contented with whatever things he or she has. Yes. Tí ń di ọ̀rọ̀ òtítọ́ mú ṣinṣin. Ó dẹ̀ máa di ohun tó ń ṣe títọ́ mú. Èyí tí ń ṣe gẹ́gẹ́ bí ẹ̀kọ́. Yes. Kí òun kí ó lè máa gbà á ní ìyànjú nínú ẹ̀kọ́ tí ó yè kooro. Yes. Kí ó sì lè máa dá àwọn asọ̀rọ̀ òdì lẹ́bi. Kó lè máa dá àwọn asọ̀rọ̀ òdì lẹ́bi. Ó ti tó ká má gbàrà lákòókò. Bí ènìyàn ọkùnrin bó bá fẹ́ di ilé rẹ̀ mú, bó bá fẹ́ jẹ́ kí ìrìn àjò rẹ̀ kó ní ìtumọ̀, kó ní ètò rere, àti kó dẹ̀ fẹ́ build a home that is God, tí Ọlọ́run yóò máa gbénú rẹ̀, tí Ọlọ́run yóò máa jọba nínú rẹ̀. Àwọn nǹkan wọ̀nyí ló gbọ́dọ̀ kíyèsí. Obìnrin gbọ́dọ̀ kíyèsí àwọn nǹkan wọ̀nyí. Ọkùnrin náà gbọ́dọ̀ kíyèsí àwọn kankan. But before then, how can a young man keep his way pure? Òun ni ìwé Psalm 119:9-11. Bó bá ṣe fẹ́ mú ọ̀nà rẹ̀ tọ́, ó gbọ́dọ̀ jinlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run, ó gbọ́dọ̀ wá ẹ̀kọ́ Ọlọ́run, ó gbọ́dọ̀ wá ìmọ̀ Ọlọ́run, ó gbọ́dọ̀ máa bá Ọlọ́run rìnrìn àjò nínú àdúrà, nínú ẹ̀kọ́ àti nínú ohun gbogbo. Lórúkọ Jésù, Olúwa ò ní fi wá sílẹ̀. Likewise, ká sáré wò ó, obìnrin náà ńkọ́, what are those things that a godly woman needs to watch out for? What are those things? Number one, has she surrendered her life to the Lord? Ṣó ti fi ayé rẹ̀ fún Jésù? Ìkejì, does she allow you to lead? Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ṣó ń fi àyè sílẹ̀ fún ọ láti lè máa jẹ́ gẹ́gẹ́ bí orí? Ṣé kìí ṣe òun ló fẹ́ máa gbàjọba nínú ilé? Ìkẹta bẹ́ẹ̀, ṣó wà, is she submissive? Does she seek to build you up and help you with what God has asked for you? Does she constantly nag and belittle you? Ṣó máa ń ṣagídí tó dẹ̀ máa ń yẹ̀yẹ́
nígbà tí o bá ń sọ̀rọ̀ tàbí níta níbi gbogbo ṣó máa ń yẹ̀yẹ́ èyí tó wá ṣe pàtàkì ṣé irú obìnrin bẹ́ẹ̀ yẹn ṣé ó ẹni tó jẹ́ wípé is she clean ṣé ó jẹ́ ẹni tó jẹ́ pé ó jẹ́ ọlọ́fin tó tí kì í ṣe olóbìnrin ìdọ̀tí tó bá jẹ́ olóbìnrin ìdọ̀tí wo tètè abẹ́sẹ̀ sọ̀rọ̀ gbogbo inú ilé gbogbo ara ló máa kún fún ìdun o ò ní lálàáfíà irú èèyàn bẹ́ẹ̀ yẹn ò lè lálàáfíà nítorí àlàáfíà máa jìnnà sírú inú ilé bẹ́ẹ̀ yẹn. Does she respect her father? Is she seeking to be a virtuous woman? Ṣé irú àwọn obìnrin bẹ́ẹ̀ wọ́n fẹ́ jẹ́ obìnrin rere lọ́ọ̀dẹ ọkọ? Does she fear God? Ṣó ní ìbẹ̀rù Ọlọ́run? Is she a prayer warrior? Ṣó jẹ́ ẹni tí ó ń gbàdúrà tó lè fàdúrà máa jagun fún ìdílé? Because ilé tó dúró tó wà dáradára ó jẹ́ ilé yẹn, àṣírí ilé yẹn ó wà lọ́wọ́ obìnrin tó fi gbogbo ọjọ́ ayé rẹ̀ tó fi ń gbàdúrà tó dẹ̀ fi ń jagun fún ọkọ àti ọmọ àti ohun gbogbo èyí tí Ọlọ́run ṣe. Ní orúkọ Jésù Olúwa ò ní fi wá sílẹ̀. The book of Titus chapter 2 verse 3 to 5 ó wà lára ohun tí à ń sọ lẹ́ẹ̀kan, but Titus chapter 2 3 to 5 kí ló ń sọ? Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kí àwọn àgbà obìnrin bẹ́ẹ̀ gẹ́gẹ́ kí àwọn àgbà obìnrin likewise jẹ́ ẹni ọ̀wọ̀ ní ìwà kí wọ́n máa jẹ́ asọ̀rọ̀ ẹni lẹ́yìn. Kí wọ́n máa jẹ́ ọ̀pọ̀ obìnrin ló kún ọ̀kún dúdú yẹn bọ́ bá sọ àṣírí kan sí i lọ́wọ́ ìyàwó ilé mìíràn ń ṣe àwọn tó ti pẹ́ nínú ìgbéyàwó gan ń ṣe bí wọ́n bá sọ̀rọ̀ àṣírí béèyàn kan bá finú tán tó dẹ̀ sọ pé báyìí báyìí ló ń ṣẹlẹ̀ nínú ilé mi báyìí báyìí ló ń ṣẹlẹ̀ láàrin òun àtọkọ pẹ̀lú bó ṣe sọ fún wọn ó máa mú gbogbo ẹ̀ ó máa lọ ìkọ̀kọ̀ ló ti sọ fún ẹ ó máa lọ display ní NRC ní àwùjọ àwọn ènìyàn bó ṣe ń dá yẹ̀yẹ́ ọmọnìkejì rẹ sílẹ̀ ní ọjọ́ tí wọ́n náà bá kọ̀ láti bà tẹni jẹ́ ọjọ́ náà wọ́n máa bà ọ́ jẹ́ kanlẹ̀ má rò wípé àṣegbé kan ò sí àṣepamọ́ ló wà. tàbí ọ̀mùtí bí kò ṣe olùkọ́ni ní ohun rere. ọ̀pọ̀ obìnrin mìíràn ó kúndùn láti mutí àwa la wà ń bẹ̀ orí wọn wà ń bẹ̀ oríkórí ló wà ń bẹ̀ yẹn o bó bá jẹ́ ọlọ́tí ní oríkórí ni ó wà níbi kankan nítorí ìgbé ayé tó ń gbé ìgbé ayé òṣì ìgbé ayé òfò àtàdánù ni. kí wọn kí ó lè tọ́ àwọn ọ̀dọ́mọbìnrin láti fẹ́ràn àwọn ọkọ wọn. irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn wọn kì í lórí ọ̀fẹ́ láti lè tọ́ ọmọ wọn kì í lórí ọ̀fẹ́ láti lè tọ́ ọ̀dọ́ ẹni tó bá ti mutí tó ń ṣe ohun ìdọ̀tí tó ń ṣe ohun ìríra níwájú Ọlọ́run. pápápá. láti fẹ́ràn àwọn ọmọ wọn. láti fẹ́ràn àwọn ọmọ wọn. láti jẹ́ aláìrékọjá. mímọ́. òṣìṣẹ́ nílé. ẹni rere. àwọn tí ń tẹríba fún àwọn ọkọ wọn. Those are the qualities that you need to watch out for. Through the help of God ni o pẹ̀lú àdúrà ara lásán ò lè ṣe ara lásán ò lè fi hàn fún ọ bí o bá ń fi aya bó bá ń wọ ọkọ gbàdúrà sí Ọlọ́run á mú quality yìí jáde fún ọ látara obìnrin èyí tó ti pèsè sílẹ̀ fún ọ á mú wá fún ọ. kí ọ̀rọ̀ Ọlọ́run kí ó má ṣe di ìsọ̀rọ̀ òdì sí. kí ọ̀rọ̀ Ọlọ́run kó má bàa di ìsọ̀rọ̀ òdì sí òun ni nǹkan tí Olúwa ń sọ fún wa lórúkọ Jésù Olúwa ò ní fi wá sílẹ̀ ọkùnrin náà gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ní ìbọ̀wọ̀ tó dẹ̀ gbọ́dọ̀ máa kíyèsí ohun gbogbo ẹ gbà mí gbọ́ ẹ jẹ́ n sọ fún wa má dẹ̀ ṣì mí gbọ́ there is no perfect man neither there is perfect woman kò sí ẹni tó pé lára obìnrin ni tàbí lára ọkùnrin ò pé bẹ́ẹ̀ ni obìnrin ò pé ṣùgbọ́n ohun kan tí a gbọ́dọ̀ mọ̀ dájú wípé gbogbo ìrìn àjò tíyàn bá rìn gbogbo ohun tí a bá ń ṣe a gbọ́dọ̀ máa fi ètò yẹn sí ọwọ́ Ọlọ́run. Proverbs chapter 19 verse 21 kí ni Proverbs 19:21 sọ. Many are the plans tí ènìyàn máa ń gbé kalẹ̀ ọ̀pọ̀lọpọ̀ èyí tí ń ṣe èrò ènìyàn tẹ́nìyàn ní lọ́kàn ṣùgbọ́n èrò rẹ o gbọ́dọ̀ fi sí ọwọ́ Ọlọ́run o gbọ́dọ̀ fi sínú èrò ti Ọlọ́run o gbọ́dọ̀ fi sínú ètò ti Ọlọ́run. ètè púpọ̀ ni ó wà ní àyà ènìyàn. Proverbs 19:21 ṣùgbọ́n ìgbìmọ̀ Olúwa èyí ni yóò dúró. Many are the plans in the minds of a man. But it is the purpose of the Lord that will stand. Ìpinnu Ọlọ́run ló máa dúró. Bí o bá fi gbogbo ìrìn àjò rẹ, ìrìn àjò tó fẹ́ wọ̀, ẹni tó fẹ́ gbà fún, ẹni tó fẹ́ sọ pé mo ti ṣe tán,
kájọ rìnrìn àjò yìí ká lè fẹ́ra wa. Bó bá sọ pé o ti ṣe tán fún, o gbọ́dọ̀ ní èrò yìí ní ọkàn wípé ìfẹ́ tí Ọlọ́run ló máa ṣe. Bí ò bá sí ti Ọlọ́run níbẹ̀, ìrìn àjò yẹn bó bá tẹ́ bá kàn lọ fagídí ṣe, gbogbo ẹ̀ máa ń dàrú ni, ó dẹ̀ tún máa dàrú gbẹ̀yìn ni. Lórúkọ Jésù, Olúwa ò ní fi wá sílẹ̀. Kò sí ohunkóhun tó ti lè là kọjá sẹ́yìn. Ó nílò láti fojú fì í kó dẹ̀ mú ìpinnu ìfẹ́ tí Ọlọ́run gbọ́. Lórúkọ Jésù, ojú ò ní tì wá. Àánú Ọlọ́run yóò máa bá wa gbé. Ìwọ tó dẹ̀ ń wojú Ọlọ́run fún pé mo fẹ́ dáya, mo fẹ́ nọ́kọ, mọ ohun yìí ní ọkàn rẹ. Kọ́kọ́ máa gbàdúrà pèsè ara rẹ sílẹ̀ wípé o ti ṣetán láti ní, o ti kójú òṣùwọ̀n láti láya tàbí láti lọ́kọ. Pèsè ara rẹ sílẹ̀. Ìkejì ni wípé, ìkẹta rẹ̀ ni wípé máa gbàdúrà dáadáa nínú ohun gbogbo kí Ọlọ́run kó lè pèsè ẹni tí Ọlọ́run ti yàn fún ọ sílẹ̀. Ìkẹta, do not follow another person's cloth. Má wo aago aláago ṣiṣẹ́ pé ẹni tẹjọjọ́ rẹ̀ òun náà ti wà ní ọkàn, ó ti ní ẹni tó ń fẹ́, ìwọ ò tí ì níyàn kan. Má wò ó bẹ̀. Ìkẹrin ni wípé keep on in your prayer. God will come to your rescue. Máa gbàdúrà, Ọlọ́run á wá sí èyí tí ń ṣe ètò rẹ̀. Òun ni ìwé Genesis chapter 2 verse 18 wípé God said it is not good for a man to be alone. Torí ẹ̀ Ọlọ́run á wá rí wípé kò dára fún ọ láti dá wà, á wá mú ẹni tó tọ́ fún ọ, á fi hàn. Mo gbà ládùúrà wípé ohun tí a gbọ́ lónìí á ṣe ọkàn wa níre. Ẹ jẹ́ a gbàdúrà, ẹ jẹ́ a gbàdúrà, ẹ jẹ́ a gbàdúrà. Àdúrà wa máa dá lórí ìpele mẹ́ta. Lórí àwọn tí ó wà nínú ìrìn àjò àbí àwọn tó fẹ́ wọ inú ìrìn àjò dọ́rẹ̀dọ́rẹ̀ wípé mo fẹ́ fẹ́ ọ, o fẹ́ fẹ́ mi, àti àwọn tó ti wà nínú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó ti jẹ́ lọ́kọláya. A fẹ́ jùmọ̀ gbàdúrà, sọ pé Olúwa o, Olúwa o, ìrìn àjò tí mo fẹ́ wọnú rẹ̀, ẹ̀mí mímọ́ bá mi lọ́wọ́ sí, sọ ọ́ di àdúrà. Jehovah Jésù Kristi máa ń kẹ̀mí mímọ́ bàbá àti Ọlọ́run, Olúwa Ọlọ́run alágbára, Ọlọ́run mo kébé pè ọ́, ìrìn àjò tí mo fẹ́ wọnú rẹ̀ yìí, Olúwa bá mi lọ́wọ́ sí. Ọlọ́run ẹ̀mí mímọ́ bá mi lọ́wọ́ sí. Ìrẹ́lọ́ba tí ń bá ní ṣe, Olúwa wọ́n bá mi ṣe, ẹ̀mí mímọ́ bá mi ṣe, Olúwa bá mi ṣe, Olúwa má dá mi dá. Mo ti gbọ́ ọ̀rọ̀ rẹ wípé kò dára láti máa wo ohun tí ara, kò dára láti máa wo ìfẹ́kúfẹ́ ti ènìyàn, tí ọkàn tí ara. Ohun tí ènìyàn dára láti máa wò ni láti máa wá ìrẹ́ Ọlọ́run, láti máa wo ojú rẹ kí ìrẹ́ kó lè bá ní ṣe. Olúwa bá mi ṣe. Jésù Olúwa wa, Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Sọ pé Olúwa mo kọ̀ láti dá ilé onílé rú. Olúwa má ṣe mí ní irinṣẹ́ Sátánì. Sọ ọ́ di àdúrà. Jehovah Jésù Kristi Michael mímọ́, Olúwa Ọlọ́run alágbára, má ṣe mí ní irinṣẹ́ Sátánì o. Olúwa má ṣe mí ní irinṣẹ́ Sátánì. Má ṣe ìgbéyàwó mi ní irinṣẹ́ Sátánì. Mo kọ̀ láti dá ilé onílé rú. Olúwa mú mi dúró, Olúwa mú ẹsẹ̀ mi dúró. Ó ní ìyè ní fẹ́ni tó gbọ́, ìyè ní fẹ́ni tó ṣe ìgbọ́nà. Olúwa má jẹ́ kí n dànù. Olúwa fi orí ọ̀fẹ́ rẹ gbé mi ró. Má ṣe mí lẹ́ni tí ń dálé onílé rú. Olúwa lórúkọ Jésù, Olúwa nawọ́ orí ọ̀fẹ́ rẹ sínú ayé mi. Olúwa gbà mí, Olúwa nawọ́ orí ọ̀fẹ́ rẹ, ṣe mí ní ohun èlò fún ọlá rẹ. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Àdúrà wa sọ ọ̀rọ̀ tí a fi bára wa sọ lẹ́ẹ̀kan wípé ènìyàn tó bá wà pẹ̀lú Ọlọ́run ó gbọ́dọ̀ ní àwọn ìwà kan. Olúwa fi àwọn ìwà rere fi ṣe mí lọ́ṣọ̀ọ́. Olúwa wó mi palẹ̀, fi ìwà rere fi ṣe mí lọ́ṣọ̀ọ́, gẹ́gẹ́ bí ọkùnrin, gẹ́gẹ́ bí obìnrin. Fi ìwà rere fi ṣe mí lọ́ṣọ̀ọ́. Ó yá sọ ọ́ di àdúrà. Jehovah Jésù Kristi Michael mímọ́, bàbá wa àti Ọlọ́run, Olúwa Ọlọ́run alágbára, mo bẹ̀ ọ́, fi ìwà rere fi ṣe mí lọ́ṣọ̀ọ́. Olúwa fi ìwà rere fi ṣe mí lọ́ṣọ̀ọ́. Fi ìwà rere, Olúwa fi dá mi láre. Olúwa fi ìwà rere fi ṣe mí lọ́ṣọ̀ọ́. Olúwa nawọ́ orí ọ̀fẹ́ rẹ, ẹ̀mí mọ́ nawọ́ agbára rẹ, Olúwa nawọ́ àṣẹ rẹ. Olúwa má jẹ́ wà bákan náà mọ́. Olúwa fi ìwà rere ṣe mí lọ́ṣọ̀ọ́. Olúwa ṣàṣepé. Jésù Olúwa wa, Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Gbàdúrà yìí ó dẹ̀ lè máa kọ́lẹ̀ nítorí àkókò àní àkókò púpọ̀, nítorí àwọn tó mú gbogbo wá síbi ìdánidúró. Máa sọ fún Ọlọ́run wípé Olúwa wó mi palẹ̀, Olúwa wó mi palẹ̀, tún mi mọ́,
ní májẹ̀mú ẹ̀kọ́ rẹ kémi kó lè mọ ohun tó yẹ kí n mọ̀ gẹ́gẹ́ bí ọkùnrin gẹ́gẹ́ bí obìnrin kí n tó wọnú ìgbéyàwó àti tí mo ti wọnú ìgbéyàwó ohun tí mo ti mọ̀ Olúwa wó mi palẹ̀ ó bẹ̀rẹ̀ sí ń kọ́ mi ó yá sọ ọ́ di àdúrà Jehovah Jésù Kristi Michael mímọ́ Olúwa Ọlọ́run alágbára Ọlọ́run wó mi palẹ̀ tó mi mọ̀ nínú ẹ̀kọ́ rẹ àti ìmọ̀ rẹ ohun tó yẹ kí n mọ̀ tí mo ti mọ̀ Olúwa wá fọ́ mi Olúwa wá kọ́ mi Olúwa wó mi palẹ̀ kó bẹ̀rẹ̀ sí ń kọ́ mi èyí tó yẹ kí n mọ̀ tí mo ti mọ̀ Ọlọ́run wá kọ́ mi ẹ̀mí mímọ́ ó yá kọ́ mi Olúwa kọ́ mi ẹ̀yin ogun ọ̀run ó yá bẹ̀rẹ̀ sí ń kọ́ mi ó yá náwó orí ọ̀fẹ́ rẹ Olúwa má ṣe fi mí sílẹ̀ Olúwa jẹ́rìí ara rẹ Olúwa náwó àṣẹ rẹ Olúwa fi ògo rẹ hàn dá gbogbo ògo ni fún orúkọ rẹ Jésù Olúwa wa Jésù Olúwa wa Jésù Olúwa wa ẹ jẹ́ a gbàdúrà yìí wípé Olúwa o ẹni gbogbo bí tèmi àyànfẹ́ mi adé orí mi níbikíbi tí ó bá wà Olúwa mú wa pọ̀ kọ̀nẹ́ẹ̀tì wa pọ̀ jẹ́ ká ríra wa Olúwa gbogbo ìbòjú tó ń bá mi jà tó jẹ́ kí n fẹ́ ní adé lórí gbogbo ìbòjú tó ń bá mi jà tó jẹ́ kí n ní ọkọ Olúwa bẹ́ ìbòjú náà kúrò kó dáná sun ìbòjú náà ó yẹ jà sọ́ọ́rí àdúrà Olúwa Ọlọ́run ayérayé Ọlọ́run àwọn ọmọ ogun ọba tí ń jẹ́ mi ní má ṣe bẹ̀rù gbogbo ìbòjú tó jẹ́ kí n láyà tó jẹ́ kí n lọ́kọ Olúwa ó yá máa fà á yá Olúwa máa fi dáná sun èmi ti láyà o ó yá máa fà á yá máa dáná sun máa dáná sun máa dáná sun gbogbo ìbòjú tí ò jẹ́ kí n tó jẹ́ kó láyà tó jẹ́ kó lọ́kọ ó yá Olúwa máa fà á yá máa dáná sun gbogbo ìbòjú òkùnkùn ohun tó ń da ìrìn àjò rú Olúwa máa dáná sun náwó àṣẹ rẹ Jésù Olúwa wa gbàdúrà yìí sọ pé Olúwa o gbogbo májẹ̀mú àti májèlé ìjákulẹ̀ níbi oríta kò ṣe rere tí wọ́n ti yẹ kán kí ni kú oríire lóru tó máa ń jáni bọ́ lórúkọ Jésù gbogbo májẹ̀mú yìí Olúwa bá mi bà á jẹ́ ó yá sọ ọ́ ní àdúrà Olúwa Ọlọ́run ayérayé Ọlọ́run tí ń jẹ́ mi ni gbogbo májẹ̀mú ajánibọ́ níbi ayọ̀ gbogbo májẹ̀mú ajánibọ́ níbi ìkíni kú oríire Olúwa bá mi dáná sun Olúwa fàáyà kúrò nínú ayé mi Olúwa fàáyà kúrò nínú ìrìn àjò mi Olúwa bẹ́nà sí ẹ̀mí mọ́ bẹ́nà sí Olúwa forí ọ̀fẹ́ rẹ hàn gbogbo májẹ̀mú má ṣe rere gbogbo májẹ̀mú má bá níyọ̀ Olúwa dáná sun Olúwa dáná sun dún àdúrà Jésù Olúwa wa gbogbo agbára tó máa ń sọ wípé kí ògo dé kí ẹ̀mí sọnù sí Olúwa èmi ò fẹ́ nínú ayé mi ó yá bá mi bá a wí gbogbo agbára tó máa ń pani lẹ́kún nínú ìgbéyàwó nínú ìrìn àjò ìbánirìn gẹ́gẹ́ bí lọ́kọ àti láya gbogbo agbára tí máa ń pani lẹ́kún lórí ohun ayọ̀ tí èèyàn bá ń wojú Ọlọ́run fún lórúkọ Jésù ó yá kọlu ìjọba agbára náà ó yá kó múná mi dùn kó dùn mí nínú ó yá sọ ọ́ di àdúrà Jehovah Jésù Kristi Michael mímọ́ Olúwa Ọlọ́run alágbára gbogbo agbára pani lẹ́kún nínú ìrìn àjò ìgbéyàwó nínú ìrìn àjò abánirìn gẹ́gẹ́ bí lọ́kọ láya lórúkọ Jésù Olúwa tẹrí agbára náà bá Olúwa kọlu ìjọba agbára náà Olúwa dáná sun agbára náà Olúwa ó yá gbé wọn mì Olúwa gbé wọn mì ó yá gbé wọn gbé Olúwa náwó àṣẹ rẹ ó yá má ṣe fẹmẹsẹ rẹ fi agbára rẹ hàn Jésù Olúwa wa ẹlòmíì kì í ṣe wípé kò tí tó àkókò fún láti lọ́kọ tàbí láya tàbí láti rí ẹni tó yẹ kó bá rìn ó ti rí in fact ó ń rí àyànfẹ́ lójoojúmọ́ nígbà àgbà ṣùgbọ́n wọ́n ti fi ìbòjú bò ó lójú ìyẹn ní ìkejì ni wípé ẹni tó yẹ kó ti kíkú oríire nínú ìrìn àjò tó wà gẹ́gẹ́ bí ìgbéyàwó kì í ṣe wípé Ọlọ́run òkun gbàdúrà ṣùgbọ́n agbára kan wà tó ń bá jìjàkadì agbára tó súnmọ́ níbi ìṣọ̀rùn náà pé sọ fún Olúwa pé Olúwa o gbogbo agbára súnmọ́ níbi ìṣọ̀rùn lórúkọ Jésù ó yá máa bì wọ́n ṣubú nínú ayé mi gbogbo agbára súnmọ́ ni òun ni Yorùbá ṣe wọnú ọ̀rọ̀ lọ tó ń fi sọ wípé òun ṣe mí òun gbà mí báwo la ṣe ń dúpọ́ lọ́wọ́ ẹni tó ń ṣe ni tó ń gbà ni gbogbo agbára tó súnmọ́ ni bí ìṣọ̀rùn Olúwa gbà mí kúrò lọ́wọ́ ìjọba agbára náà ó yá sọ ọ́ ní àdúrà Olúwa Ọlọ́run ayérayé Olúwa Ọlọ́run àjíǹdémọ́ kébébíọ́ agbára tó súnmọ́ ni bí ìṣọ̀rùn lórúkọ Jésù ó yá bẹ́nà sí ẹ̀mí mọ́ bẹ́nà sí ó yá dáná sùn Olúwa dáná sùn náwó orí ọ̀fẹ́ rẹ Olúwa náwó agbára rẹ gbogbo agbára tó súnmọ́ níbi ìṣọ̀rùn tí ò fẹ́ jẹ́ kí ènìyàn kó ṣe rere Olúwa bẹ́ẹ̀nù sí Olúwa náwó agbára rẹ Jésù Olúwa wa. Ìbádẹ́ dára kó ṣe èèyàn kan lóore o tètè pé sórí aago tàbí kó ṣe ẹ̀ fún kóun náà ní ìpàdé pẹ̀lú Olúwa
kọ́ wákàtí ìtúsílẹ̀ ikú máa lọ lásán ọlọ́run ló fẹ́ ṣe èmi kan ni máa ṣe máa sọ fún ọlọ́run olúwa o ní olúwa o ní olúwa o bíbélì sọ wípé ọkùnrin yóò fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀ á parapọ̀ mọ́ ìyá rẹ̀ aya rẹ̀ ìyá náà ló máa dá fún á parapọ̀ mọ́ ìyàwó rẹ̀ àwọn náà á wá máa ṣọlá ṣògo nínú májẹ̀mú ọlọ́run wọ́n á dẹ̀ máa mú ìfẹ́ ọlọ́run ṣẹ wípé ẹ máa bí sí òun lórin tá a kọ lákọ̀ọ́kọ́ wípé apaláṣẹ làgbàlá ọ̀run pé kí ìjọ yé máa bí sí ènìyàn máa bí sí á máa pọ̀ sí á máa gbilẹ̀ sọ pé olúwa mú mi gbilẹ̀ nínú ìgbéyàwó olúwa mú mi gbilẹ̀ nínú iṣẹ́ mi olúwa mú mi gbilẹ̀ olúwa jẹ́ kí n máa gbèrú jẹ́ kí n máa pọ̀ sí nínú ohun gbogbo. This is last verse 1. Olúwa mú mi gbilẹ̀ ó yá sọ ọ́ ní àdúrà Jehovah Jesus Christ Michael mímọ́ fún àti ọlọ́run olúwa ọlọ́run alágbára mo ké pé bí ọlọ́run ayérayé mú mi gbilẹ̀ ẹ̀mí mímọ́ ó yá mú mi gbilẹ̀ ó yá sọ mí di púpọ̀ sẹ̀ olúwa mú mi máa gbilẹ̀ olúwa mú ìgbéyàwó mi gbilẹ̀ olúwa mú ayé mi gbilẹ̀ ó yá mú iṣẹ́ mi gbilẹ̀ olúwa mú iṣẹ́ ìránṣẹ́ mi gbilẹ̀ olúwa máa mú mi gbilẹ̀ máa mú mi bí sí mú mi rẹ̀ sí olúwa mú mi tẹ̀síwájú nínú gbogbo olúwa máa mú mi gbilẹ̀ olúwa máa mú mi gbilẹ̀ olúwa máa mú mi gbilẹ̀ èmi kò lè dá ṣe ẹ̀mí mímọ́ o gbàdúrà yìí dáadáa pé olúwa mú mi gbilẹ̀ ẹ̀mí mímọ́ máa mú mi gbilẹ̀ gbọ́ àdúrà jésù olúwa wa lastly sọ fún ọlọ́run pé olúwa bójú àánú rẹ wò mí nínú ìgbéyàwó tí mo wà bójú àánú rẹ wò mí nínú ìrìn àjò lọ́kọláya alábàárìn olólùfẹ́ tẹ́ ẹ jọ ń ṣe wípé bí ìrìn àjò náà yóò ṣe kádàrá lóore láti fẹ́ra olúwa mú ìrìn àjò yẹn olúwa bójú àánú rẹ wò wá nínú ẹ̀ kó sì ṣe wá ní oore olúwa ṣe wá ní oore wọ́n sọ olúwa ṣe mí lóore kó ṣàánú fún mi bójú àánú rẹ wò mí olúwa bójú àánú rẹ wò mí sọ ní àdúrà Jehovah Jesus Christ Michael mímọ́ bàbá àti ọlọ́run olúwa ọlọ́run alágbára ọlọ́run olórí ọ̀fẹ́ ọba tí ń jẹ mí ni ó yá bójú àánú rẹ wò mí sọ mí lórí rẹ olúwa ṣe mí lóore olúwa ṣàánú fún mi olúwa gbé ìrànwọ́ rẹ dìde olúwa jẹ́rìí ara rẹ olúwa ṣe mí lóore olúwa ṣàánú fún mi olúwa ṣàánú fún mi nínú ìgbéyàwó mi nínú ìrìn àjò àwọn ọmọ mi àti aya mi àti ìdílé olúwa ṣàánú fún wa olúwa bójú àánú wò wá olúwa fi ògo rẹ hàn ògo rẹ wọn ayọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé wa olúwa fi agbára rẹ hàn ògo ni fún orúkọ rẹ gbọ́ àdúrà jésù olúwa wa jésù kristi olúwa wa ní orúkọ jésù kristi ní àgbàdúrà ẹ jẹ́ kí àgbàdúrà Jehovah jésù kristi Michael mímọ́ ọlọ́run aláṣepé iṣẹ́ ó ní kí a tó sọ wípé a gbà ó ní kí a mọ àwọn kankan ó ti tú àṣírí ohun tó yẹ kí a mọ̀ ọlọ́run ìrẹ lọ́ba tí ń bá ní ṣe pẹ̀lú àtìlẹyìn rẹ pẹ̀lú ìrànwọ́ rẹ là ń béèrè fún ó yá wá ràn wá lọ́wọ́ gbogbo ọkàn tó wà nínú rírìn àjò báyìí olúwa bá mi ràn wọ́n lọ́wọ́ olúwa bá mi ràn wọ́n lọ́wọ́ má jẹ́ wọ́n ṣìyàn má jẹ́ wọ́n ṣìfẹ́ olúwa má jẹ́ wọ́n ṣìyàn má jẹ́ wọ́n ṣìfẹ́ olúwa náwó agbára rẹ èyí tó ti fẹ́ èyí tó ti níyàwó èyí tó ti gbé sílẹ̀ olúwa mo bẹ̀ ọ́ ìrìn àjò náà má jẹ́ ó dàrú gbogbo agbára tí kì í jẹ́gẹ́ nìyàn kó gbọ́ra ẹni yé ó yá pa wọ́n lẹ́nu mọ́ fi ògo rẹ hàn má jẹ̀mú rẹ tó sọ pé kí a máa bí sí kí a máa rẹ̀ sí gbogbo ọ̀nà tó ti ń gbà fi pa ọ́ lẹ́kún tó ti ń fi ọmọ gàn ọ́ tó ti ń fi ọmọ bú ọ lónìí olúwa kò ṣì ọ́ nínú olúwa kò gbọ́ àdúrà rẹ mo ní kó tó ìdáyé oṣù tó ń bọ̀ mo ní ó rẹ́rìn ayọ̀ oṣù yóò lé sí ọ lára ó kọrin hallelujah àlàáfíà ọlọ́run yóò máa bá ọ gbé gbogbo agbára tó ti máa ń yẹ ìlérí kúrò lórí rẹ tí ò jẹ́ kí wọ́n kí ọ kú oríire nínú gẹ́gẹ́ bí ìgbéyàwó tàbí nínú ohunkóhun tó bá ń ṣe láti wákàtí lọ má jẹ̀mú náà ọ̀run fàtú nínú ayé rẹ ìkíni kú oríire kó bẹ̀rẹ̀ sí ń ṣẹlẹ̀ orí bẹ̀ ó ṣẹ bẹ́ẹ̀ jésù olúwa wa oore ọ̀fẹ́ jésù kristi olúwa wa ìfẹ́ mímọ́ ti bàbá ìdàpọ̀ ti àwọn ènìyàn mímọ́ ó sàn kalẹ̀ kó balẹ̀ wa adúpẹ́ ọlọ́run wa wípé o ti bá wa ṣe wípé o bá wa bẹ̀rẹ̀ o bá wa parí ògo ni fún orúkọ rẹ gbọ́ àdúrà wa ọlọ́run a ó máa yìn a ó máa bí ọ̀gá jésù kristi olúwa wa àmín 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 ní orúkọ jésù a fẹ́ kí hallelujah hallelujah of testimony mo ti rí ayọ̀ mi gbà mo ti rí ire gbà o fẹ́ kí hallelujah náà ló fẹ́ ké are you ready 1 2 go hallelujah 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 praise the lord adúpẹ́ lọ́wọ́ ọlọ́run alààyè fún oore ọ̀fẹ́ rẹ̀
fún ìrìn àjò tó mú arìn láti ọ̀sẹ̀ tó kọjá títí di àkókò ògo ni fún Jésù lókè ọ̀run. Kì í ṣe nípa agbára, kì í ṣe nípa ipá, oore ọ̀fẹ́ àti àánú la rí gbà tọ́lọ́run fi jẹ́ kó ṣeé ṣe fún wa. Àyìn lógo, ògo ni fún orúkọ rẹ̀. À ń fi àkókò yìí rán wa létí wípé ní gbogbo ọjọ́ Tuesdays and Fridays wákàtí ìbápàdé ń tẹ̀síwájú ní déédéé aago 5 òwúrọ̀ kùtù high ní Nigerian time tó lè yàtọ̀ sí aago mìíràn lórílẹ̀‐èdè àgbáyé. À ń pè wá sí èyí tí ń ṣe ètò yìí, èyí tí a ó máa fi bára wa sọ̀rọ̀ ní ọ̀sẹ̀ tí a máa mú èyí tí ń ṣe ọjọ́ Tuesday yìí. Òun ni Olúwa pè ní níbo ló ń tò ìṣúra rẹ jọ sí, níbo ló ń tò ìṣúra rẹ jọ sí. Òun ni àkọlé ohun tí a ó máa fi bára wa sọ̀rọ̀. Gbìyànjú kó wà lórí ètò náà. Iléeṣẹ́ ìránṣẹ́ yìí ni Comment Outreach under the platform of Comment Ministry ní tí Ọlọ́run fi orí ọ̀fẹ́ rẹ̀ gbé kalẹ̀ báwọ̀ ìránṣẹ́ rẹ̀ àti ajínrere òjíṣẹ́ rẹ̀ Adékọ̀yà Ìgbàgbọ́yẹmí Adéyẹmí Paul tí gbogbo èèyàn ń pè ní ọmọọba aláṣẹ, ọmọ aláṣẹ. Lórúkọ Jésù mo gbàdúrà wípé ọ̀pá aládé lórúkọ Jésù kò ní tọwọ́ wa bàjẹ́, kò dẹ̀ ní tọwọ́ wa sọnù. Lórúkọ Jésù bó ṣe ń wá sórí ètò yìí láti máa bá Olúwa pàdé, Ọlọ́run á yà ọ́ lẹ́nu, ojú òde ní tí ó kó tó ìgbà tí a ó pàdé ní ọjọ́ Tuesday àti ọjọ́ Friday. Ìpàdé wa bí oyin, orin ayọ̀ hallelujah kò dẹ̀ ní tán lẹ́nu rẹ̀, ó nẹ́rìn ayọ̀. Ẹ kó praise of.